ni oni ise ise mbaye ti a fe so lori re ohun ni ise ileke sisi be lati bi ade opa bata ite opele atawon kan mere mere to je wipe won fi ileke sin ti won fi ileke balara fun eyin ololufe wa se npa so fun pe asa yoruba oni marun e joko e wa kan fitile ke fitile nkan ki oko pe yawo ki yawo pe oko ki omo pe baba e so fun won wipe eto ise ise baye o tun ti gina ya ni oluto tv ni youtube channel e fa bale ke ba wo eto yi e gbadun wa e se ko mi ni ola ni awon ike eke fada mi pe ti se ona awon oyibo n so pe ni indigenous technology so ona nipa ileke sisi na mo bi se boya bi ileke oloye ileke fa ade ile ori apere oju igba aje igba iya mi ati le tawon loye ati fashion ati ile kesa loge awon bi a nse ti oso fawon obirin bi asa loge ni mo ko ni mo si jogun baro ya nse opele aba nse ade lati owo awon baba mo tun wa ni awon oga ti won tun ran mi lowo si ti o fi je pe seyin ko rorun fun mi lati se dada mo lo ilewe mo lo federal college of education special yo mo se pe kawe lati fi ma wase kaakiri ni mo fi lo ilewe rara o ko le ran mi lowo lori ise yi ni mo fi lo ilewe tori ise yi ti wo mi se lati bere pepe aye mi ni ato to wa nbe ni wipe ni igba won baba wa o ni awon kokan ti won ri nigba yen ti ko je wipe nisi to bi apere ti won ba fe se bi a fe se ade si bi a fe se eye si bi ade yen won ba n gbade yen ta ba fe se eye si ori ade yen pa li lasan ni won ma n ge ko nigba ti awa tun ti de be nisin a lo ba awon ajibo na ipe ki ba won si le se kini won ba wa ge igi igi na fi se a wa ye se fi palisi lati fi le se ona yi jade tabi ki won mu awon aweran kan laye atijo ise yi ti wa po ju aweran lo aweran melo la fe ri so tori na a n fi pali kun ise yi a de tun lo da awon ajibo ni lati ba wa gbe yi bo nigba kan awon baba wa won ma fowo se beye yi won se ma mude o ko je ko ro won lorun to igba ti wa olaju wonu re ara olaju to wo ni anfani ti mo so wipe o de to fi je wipe se ti wa tun so rorun ju tawon baba wa lo ta fi ri nkan mi ti awon oye ti se bi pe tawon fe fi se nkan ti won bi cardboard ti won fi nkan le nisin ti awa ti le yo lara re lati fi le se nkan ti a fe jade tari pe o jora won a wule wa aworin kitimo o ni awon kan to wa ni surroundings wa ti a n lo ara won olaju to de ba niyen olaju ti won a de ba nibi oro ayelujara pe abi a fe lo phone call a sese ma wa kiri pe amo bi ta ti ri mo a ti le bara wa soro nibi ero ayelujara pe a nibo le wa o nibo le ti n ta kini yobi bayi la wa o o je ko rorun fun gbogbo wa lati atẹni to fe se atẹni to fe ra o je ko rorun fun wa lati ri lafikun ka dupe lowo ero ayelujara bi facebook twitter tiktok instagram ta le gbe ise wa yi si pe ba se se re eni to ba fe o je ko mo eni to n se o je ko mo bi ti won ti le ri o je ki o rorun fun eni to fe ra ati eni to fe ta ero ayelujara ta so poda yen na alewu si egan lo wa pa bambari nitori pe eni ti o se agbese a ni pe ohun lohun n se ṣọọpu ohun re wọn a forúkọ èèyàn gba owó láìrò tẹlẹ tó yẹ pé o máa gbọ́ pé ẹ lágbájá gbọ́lọ́ mi mọ yín rí mi ò rí yín rí so àwọn àlékún yín náà pọ̀ ẹlòmíì báyìí a gbé ẹyìn
ti pe ti le oju eyan a si foju ara re si to ye pe e si marita emi mo ma si post kini sori afefe oyin marira mi nbe mo so awon kon yan po lo repete won tun fin gba yan won tun fin gba owo lowo awon eyan ti won lawon lawon si lebu re na ni awon omo ni o si fe se mo be pe won kon wa ko senisi ha awon wo pe ise yi nje o la won fe mu leke tin tin kan tori pe bikini ise wa ma fowo sile kokan ni o ma fa bere gbe bo se we to yi ta fi pari re amo to ba ti jese to ba ti ro yan lorun igba mi lo kekere ni tere eji tere o si ni pe dowo awon ilu kokan to ma kan yan lori eni mo ye igba te ti re gbe ojo kan se ra won ko mo tun mo mo ko ni owo lori pe boya mo nta kan nbe o won so wipe tori pe mo fe yawo ni mo fi n ja fajo kan lati gba pe enikan o fe je ajo mo ba so wipe e ba wa ko fun won tori pe mo n jogo de le ti mi o sise te poju kun na mo joko si tori re mo se se wipe ki won ba wa ko ajo fe ni to po be lo elomi won ba de na won le so pe iya lagbaja igbo ki le gbo bo sele me yen la n gbo e poju kun na mo wa ti mi o lo bi kan so ma n je ki awon owo si kokan ma ni ise iwu mi ni mo fi nse mi wo palubarika po nbe ai mo ye anfani ni mo ti je o tori pe o je kemi gangan rira mi gege di eyan tori pe ko si bi won ti fe ri mi bayi dami pe lori ise yi ni o tori emi ti mi o je mo kankan tele tele loju ara mi pe ta lo mo mi akoko oyo ni mo ti nsise o mi o si nso omo oyo omo seyin ni mi e ko wo pe mo change environment pe awon eyan le tete mo mi amo nigba ti mo bere ise yi eyan to mo mi po mo de ti riri pupo lori re lola fa lola ise yi ati kole ati roko ni di ise yi so inu mi dun gan lati bara mi nibi ti mo wa yi akoko pe imoran mi fawon ijoba ni wipe akoko lori awo onise isin imoran mi fe dare lori tori ti won o ba support ki won je ki pe esan balaye ki won ba wa gbe dide pada koni si ilosiwaju fawon ta wa n dise ine dabi alara debi wipe awon omo ti won n bo ni aye ode oni ati awon omo ti n bo leyin wola yoo fi ni anfani si ekeji ran lowo ti mo tun fe ki ijoba se fun wa ni pe abere kekere la fi n si ileke yi ti ijoba ba le ba wa wa engines ka ma fi si inu wa o dun ti wa la wa yoo tun fi le dinkun bemi ti n sọ pe o ro wa lorun yi nisin yato si tawon ba wa se mo pa awon kan naa lo tun se nkan kan to fi ro wa lorun ti ijoba ba tun gbiyanju lati ba wa wa engine to le ba wa si ileke ti won o je ko won taari ra ni eyi ti agbara o ka so a tun ro awon omo to n bo leyin lorun daada titi wa lo ni pari mo fe gba awon ijoba wa nimoran wipe ise yi won si ko ni ileiwe kookan kaakiri ki awon ijoba wa ki won ma yo konu kurikulumu ko ma so wipe ise yi ko wulo mu won tun ba gba wa tepelemo lati le mu igbaye gbadun re ti o fi ro awon eyan lorun lati se tori pe ise to lanfani gidi mo fẹ gba awon obinrin bi ẹgbẹ mi ni won rin pe ati ẹni to ti sabi amọ laarin wa ati eyi ti o ti sabi amọ yoruba so wipe ate lọwọ ẹni ko ki n tan ni je ẹjọ mo n kọṣẹ kọ mo n kawe o bo ta ba mo mo lọ sukulu ta fi sẹnu ẹkọṣẹ kan ki le ro pe yoo se ohun to ba ni o ma ta amọ pe ọmọ to ba tẹ ẹkọ naa oyi ti o ni gbọ o ni gbọ amọ gẹgẹ bi awa obinrin atọmọge ati abileko gẹgẹ bi igbiyanju tiwa eje ka wa se tiwa n bẹ ka se tiwa fọlọrun ka mọ pe a ti wẹ ati yẹn kankan ọlọrun lo ma n bẹda awo mọ olodumare o ba ogo awo mọ wa lawoye. Orúkọ mi ni Ifáfúnmiláyọ̀ Ọmọlúwàbí. Mo jẹ́ graduate Kwara State Polytechnic tí mo sì ní ìwé ẹ̀rí mining engineering lọ́wọ́. Àmọ́ tí a bá wò gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe rí ní ọwọ́ tí a wà yìí, a máa rí pé kò sí iṣẹ́ kankan ní Nàìjíríà. So ẹ̀yin obìnrin tẹ́ rí bí èmi báyìí, ẹ má jẹ́ ká wo ẹwà ká fi máa ṣe nǹkan tí kò tọ́ ìwà ìbàjẹ́ ní ìlú káàkiri. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ ká jára mọ́ṣẹ́ wa. Iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ tí ó ń lò lọ́kàn tí mo dẹ̀ lọ láàyè tí ọlọ́run bá bù mí agbára pàgbógbó òkè àgbà. Ẹ̀yin olólùfẹ́ wa òun náà lẹ ti gbọ̀n wọ́n ti foríṣiríṣi kan wá ìgbà ajé
igba osun oba tala nkan po gan ohun le ti ri ohun e ba wa sha eto yi eyin ololufe wa gbe ba se ma so fun yin to ba je process en baye kan wa ni adugo yin ni agbegbe yin ni ilu yin to je pe eyin o fe ko lo soko parun te fe ki ada be ni pe ka gbera ka wa sibe lati ile ise wa oloto tv e kan si wa ni comment section a ma wa sibe a de ma gbe e de ma gbadun re te ba tin weto wa yi e ma ba wa share e ma ba wa pin olorun a wa pin ni ire o.